Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Ìwọ tí ó gbé apá rẹ tó ṣe é gbé, ó gbé ẹsẹ̀ ó ṣe é gbé, ó la ẹnu rẹ ó lè fi sọ̀rọ̀. Ọfà ojú oorun ò bà ọ́, ó wọnú ìdè àìsàn, bẹ́ẹ̀ lógun ò borí rẹ. Ké hallelujah. Hallelujah. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run àwa yìn ọ́ lọ́pọ̀lọpọ̀, a sọ wípé ó ṣeun. Torí pé ó dára sí wa, ó pa wá mọ́. A sùn ní àlàáfíà, a tún jí ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni ogun ayé ò borí wa, ogun èṣù ò gbé wa dè, ìmọ̀ ọ̀tá ò ṣẹ mọ́ wa lára. Gbogbo ọfà tí ọ̀tá nà lójú oorun, ìwọ Ọlọ́run ò jẹ́ kó bà wá, ò jẹ́ ká bọ́ sọ́wọ́ ogun látòjú oorun. Ọlọ́run àwa yìn á sọ wípé ó ṣé, onímájẹ̀mú tẹ́wọ́ gba ọpẹ́ wa. Àpáta ayérayé tẹ́wọ́ gba yìn wa. Ọpẹ́ wa níwájú rẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Adúpẹ́ ààbò tó gbòòrò lórí wa. Adúpẹ́ àánú tá a rí gbà lójoojúmọ́. Adúpẹ́ pé ó ti mú wa rí ìmọ́lẹ̀ alààyè lónìí. Ọlọ́run àwa yìn ọ́ o. A sọ wípé ó ṣé, onímájẹ̀mú ńlá gba ọpẹ́ wa. Ọpẹ́ wa níwájú rẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ní ti ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ ìpògbò nínú ayé mi àti ìwọ tó ń gbọ́ ohùn ọ̀rọ̀ yìí, Olúwa kó jọ nínú àánú rẹ̀ kó dáríjì. A béèrè fún agbára tá a fi ìrìn àjò ọjọ́ òní, Olúwa yọ̀ǹda rẹ̀. Bá a ti ń jáde lówùúrọ̀ yìí, agbára tá a fi ìrìn àjò ọjọ́ òní, Olúwa gbé wọ̀ wá. Nínú ìjáde wa lónìí, Olúwa pa wá mọ́. Bàbá má jẹ́ á farapa. Ìwọ alààyè tó ń gbọ́ ohùn mi, bó o ti ń jáde lówùúrọ̀ yìí, Olúwa yóò dá ọ sí. O ò ní rí ìfarapa, kì yóò sí ìdààmú nínú ọ̀nà rẹ. Nínú ìrìnàjò rẹ lónìí kì yóò sí ẹkún o, bẹ́ẹ̀ ni kì yóò sí òṣè. Ogun ò ní borí rẹ. Bó o ti jáde ní àlàáfíà, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló wọlé lálàáfíà. Ààbò Ọlọ́run yóò dájú lórí rẹ. Nínú ìjáde rẹ, bó o ti ń jáde lọ, kò ní sí ogun o, bẹ́ẹ̀ ni kò ní sí ìdààmú. Olúwa yóò pa ọ́ mọ́. A súre fún gbogbo aboyún ayé ní gbogbo ìlúkìlú tẹ́ ẹ lè wà, tẹ́ ẹ ti gbé ń gbọ́ ohùn mi, tó sì jẹ́ aboyún, ó bí nírọ̀wọ́ rẹ̀ sìn. Ọjọ́ ìkúnlẹ̀ yóò jọjú ayọ̀. Omi ò ní pọ̀ jù, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ ò ní ṣaláìtó. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ọmọ tàbí fún ohun rere, Olúwa yóò yọ̀ǹda rẹ̀. Àwọn ọmọ ológo yóò ti ara rẹ̀ jáde. Ìwọ tá à ń pè ní ọ̀gàn lọ́jọ́ tó ti pẹ́, lórúkọ Jésù, a mú àgàn rẹ kúrò. Láti òní lọ, a sọ ọ́ di ọlọ́mọ. Ìwọ tó ń wojú Olúwa fún ohun rere gbogbo tó ń wojú fún, Ọlọ́run dá ọ lóhùn. Ìlérí Ọlọ́run fún ayé rẹ wá sí ìmúṣẹ. A súre sáyé gbogbo ọkàn tó ń ṣọjọ́ ìbí lónìí. Lórúkọ Jésù, ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Èyí tẹ́ kà lónìí kò ní jẹ́ àkàmọ́. Níwòyí àmọ́dún, àtọ́ka sí ohun rere, ọdún tuntun, ohun tuntun, ọdún tuntun, ìgbéga tuntun, ọdún tuntun, àánú tuntun. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe fún ẹ̀yin tẹ́ ń ṣọjọ́ ìbí lónìí. A súre sínú ayé gbogbo ọkàn tó wà lórí ìdè àìsàn. Ọlọ́run gbé ọ dìde o. Nínú àkéte àìsàn tó wà yẹn, Olúwa gbé ọ dìde. Ọwọ́ tó wọlé sí ọ lára fún ìparun lónìí, Ọlọ́run dá ọwọ́ náà dúró. Gbogbo ìjì nínú ayé rẹ, Olúwa bá wí. Ìwọ tó wà lórí àkéte àìsàn láti wákàtí lọ, Ọlọ́run àlàáfíà ó yá kó pàṣẹ àlàáfíà sáyé rẹ. Bíbélì wí pé àlàáfíà mi ni mo fi fún yín, kì í sì ṣe bí ayé ti fi fún ni. Mo béèrè fún àlàáfíà Olódùmarè sáyé gbogbo ìwọ tó wà lórí ìdè àìsàn. Àlàáfíà Ọlọ́run ní pípé kó wọnú ayé rẹ. Lórúkọ Jésù, mo ní kó wọnú ayé rẹ. Ọlọ́run àlàáfíà ni mo pè ní wákàtí, kó pàṣẹ rẹ̀ sáyé rẹ. Dìde lórí àìsàn yẹn o, kí o sì gbé àkéte àìsàn rẹ. Àìsàn yẹn ò ní ṣekú pa ẹ́. Mo súre sínú ayé gbogbo ẹ̀yin ọ̀dọ́. Lórúkọ Jésù, Olúwa yóò bulẹ̀ dùn sọ́nà yín. Ẹ̀yin ọ̀dọ́ kò ní sí ìfarapa o. Ààbò Ọlọ́run yóò wà lórí yín. Mo wá sọ fún gbogbo ẹ̀yin tí ẹ lọ ṣe àtìpó ní ilẹ̀ mìíràn. Mi ò fẹ́ mọ ìlú tó ti lọ ṣe àtìpó, ó máa kéré wálé. Ní ìlú tó ti lọ ṣe àtìpó yẹn, kò ní sí ìfarapa fún ọ, kò ní sí ìdààmú fún ọ. Lórúkọ Jésù, ò ní gbé sájò. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ilẹ̀ òkèèrè, mọ́lẹ̀ ò ní gbé sájò. Ẹ máa múre padà wálé. A kì yóò pè yín ní ìkorò bí kò ṣe adùn. Ọwọ́ Olúwa yóò darapọ̀ mọ́ yín. Mo wá gbàdúrà gbogbo tó jẹ́ ìkorò nínú ayé ìwọ tó ń gbọ́ ohùn mi láti òní lọ, Olúwa fi adùn sí. Ẹkún rẹ dẹ̀ ní o. Ìbànújẹ́ dópin. Ayọ̀ dé bá ilé rẹ. Ògo rẹ bú jáde. Mo súre sínú ayé gbogbo ẹ̀yin ọkùnrin. Lórúkọ Jésù, ẹ ó táṣẹ ilé yín pa. Gbogbo ẹ̀yin ọkùnrin èyí tí a ti gba àṣẹ ìdílé lọ́wọ́ yín,
tí a ti gbé àṣẹ ìdílé yín fún aya yín láti òní lọ, Ọlọ́run dá àṣẹ ìdílé yẹn padà fún ọ. Orí ni o kì yóò di ìrù, ẹ ó máa wín orílẹ̀-èdè, ẹ ó máa lékè ṣá. Gbogbo ẹ̀yin ọkùnrin ní gbogbo àgbáyé ni mo fi òwúrọ̀ yìí súre fún wípé ire gbogbo lọ́tùn, ire gbogbo lósì kó máa jẹ́ ìpín yín. Ẹ̀yin tí a pè ní ọkùnrin, Bíbélì ní pé orí ni wá, àwa kì yóò sì ṣe ìrù. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ìwọ tó jẹ́ ọkùnrin tí a yọ egungun ìhà rẹ, egungun tí obìnrin láti ìhà rẹ, lórúkọ Jésù, ohun téèyàn fi ṣe akin gẹ́gẹ́ bí ọkùnrin, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Ààbò Ọlọ́run wà lórí yín. Gbogbo ọkùnrin ní gbogbo àgbáyé kì yóò sí ikú òjijì fún yín o, kì yóò sí ìdààmú. Ààbò Ọlọ́run ló wà lórí yín. Gbogbo ẹ̀yin ọkùnrin ẹ ò ní fojú sunkún aya, ẹ ò ní ṣọ̀fún aya o. Ikú ọmọ ò ní wọnú ilé yín, ikú aya ò ní wọnú ilé yín. Lórúkọ Jésù, gbogbo aya t'Olúwa fún yín nítorí tiyín wọ́n ní ṣopó lọ́sàn gangan. Ààbò Ọlọ́run yóò wà lórí yín. Gbogbo ẹ̀yin ọkùnrin, èrè tuntun, ìbùkún tuntun, àánú tuntun, nítorí pé ẹ gbọ́ ohun àdúrà tòwúrọ̀ yìí, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín. Ilé yín ẹ ó tó agbára láti tò ilé, lórúkọ Jésù Ọlọ́run fi fún yín. Ààbò Ọlọ́run wà lórí yín. Mo wá súre sínú ayé gbogbo ènìyàn pátá, àtọmọdé àti àgbàlagbà, pé bí ẹ ti ń jáde lówùúrọ̀ yìí, ẹ jáde lọ kẹ́ ẹ lọ forí kó ire o, kò ní sí ìdààmú fún yín. Ẹ gbọ́ o, gbogbo abiyamọ ní gbogbo àgbáyé, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní fara gbàríwẹ́ o. Ìbànújẹ́ lórí ọmọ kò ní wọnú ilé yín. Ẹ ò ní mọ ohun tó ń jẹ́ ẹkún, ẹ ní mọ ohun tó ń jẹ́ ìdágìrì, ẹ ní mọ ohun tó ń jẹ́ ìpọ́njú. Láti òní lọ, gbogbo ènìyàn tó gbọ́ ohùn mi, mo béèrè fún agbára èyí tí mú kéèyàn ṣe àṣeyọrí níbi gbogbo tó o bá dé. Ọlọ́run ka ẹ̀kún aláṣeyọrí, ó máa ṣe àṣeyọrí nínú aláṣetì. Kàbádàrú kàdàbá ilẹ̀, ayọ orúkọ rẹ kúrò nínú àwọn aláṣetì láyé. Mo ní ayọ orúkọ ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí kúrò. Láti òní lọ, ó yá kọ orúkọ rẹ sí ìwé àwọn aláṣeyọrí. Bẹ́ẹ̀ ló máa rí o. Lówùúrọ̀ yìí, bẹ́ẹ̀ tí ń jáde lọ, àánú ojoojúmọ́ Olúwa yóò máa gbélé yín lọ́wọ́. Ire ojoojúmọ́ yóò máa jẹ́ ìpín yín. Ààbò Ọlọ́run yóò dájú. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ gbọ́ ohùn àdúrà yìí, tí ẹ wà ní orílẹ̀-èdè tí ẹ lè wà, lórúkọ Jésù, ìjì àgbáyé kò ní fẹ́lù yín sí ibi. Ìbànújẹ́ tó ń lọ káàkiri ní gbogbo orílẹ̀-èdè kò ní jẹ́ ìpín rẹ o. Ẹ wà nífẹ̀ẹ́ àìsàn lògbà. Ìpinnu àti májẹ̀mú àìsàn Olúwa bàjẹ́ nítorí tiyín. Ààbò Ọlọ́run dájú o. Ẹ jáde ní àlàáfíà lónìí, kí ẹ sì padà wọlé pẹ̀lú àlàáfíà. Ẹ lọ rí ojú rere Ọlọ́run, bẹ́ẹ̀ ni kẹ́ lọ rí ti ènìyàn. Bí ojúmọ́ bá mọ́, gbogbo ayé ní rí pé ojúmọ́ kedere. Ibi gbogbo tó o bá délé ní, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ fún ayé rẹ o. Lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí gbogbo ìdílé rẹ lápapọ̀, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ fún ọ. Ẹ lọ ní ìjáde yín lónìí, kí ẹ lọ forí kó ire. Ibi ò ní jẹ́ ìpín yín o. Àánú Ọlọ́run yóò máa jẹ́ ti yín. Asúre fórílẹ̀-èdè Nàìjíríà. Olúwa kó tún orílẹ̀-èdè yìí ṣe. Nàìjíríà gba agbára, ọwọ́ agbára ọ̀tun kó wọ orílẹ̀-èdè yìí. Ìpínyà ò ní dé bá orílẹ̀-èdè yìí o. Ìpínyà òjijì lórílẹ̀-èdè Olúwa fagilé. Ọwọ́ Olúwa kó bẹ̀rẹ̀ iṣẹ́. Ààbò Ọlọ́run kó dájú. Ẹ lọ jáde lówùúrọ̀ yìí. Gbogbo ẹ̀yin ènìyàn ní orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí ẹ lè wà, ẹ lọ rí ojú rere àti àánú gbà. Bẹ́ẹ̀ ló rí o. Ìjáde yín lónìí kò ní sí ẹkún, bẹ́ẹ̀ ni kò ní sí ìdágìrì, kò ní sí ìdààmú o. Bẹ́ẹ̀ ti lọ ní àlàáfíà, ẹ ó padà wọlé ní àlàáfíà. Ààbò Ọlọ́run yóò sì dájú. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, amen. Àwọn ọmọ Ọlọ́run, orúkọ mi ni Ajíhìnrere Bọ́lá Oyètókin. Ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ jẹ́ ká subscribe sórí YouTube channel wa. Gbogbo àdúrà ojoojúmọ́ ilẹ̀ máa bá pàdé níbẹ̀. Àwọn prayer points lóríṣiríṣi ní gbáǹkọ́gbé wà níbẹ̀. Gbogbo àlàkọjá rẹ tó bá ti ń ṣí YouTube yẹn, ṣáàkàn tẹ Evangelist Bọ́lá Oyètókin. Gbogbo àlàkọjá rẹ tó ń là kọjá, ìwọ lọ wórí YouTube yẹn, wàá rí àdúrà tó máa gbà, yóò sì bá àlàkọjá rẹ pàdé. Just subscribe sórí YouTube channel wa, Evangelist Bọ́lá Oyètókin. Ire ni fún yín o. Ayọ̀ yóò sì jẹ́ ìpín yín. Gbogbo ogun tẹ́ ẹ bá gbé dórí YouTube yẹn, ogun yẹn di ṣíṣẹ́. Àdúrà tẹ́ ẹ bá gbà níbẹ̀, ó di ìtẹ́wọ́gbà níwájú Olúwa. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ẹ jáde ní òwúrọ̀ yìí, kí o ẹ lọ forí kó ire wálé. Àmín.